ẹ kú bójú ọjọ́ ti rí, ẹ kú àkókò yìí, a kí yín káàbọ̀ sórí ẹ̀kọ́ èdè Yorùbá wa tòní níbi táwọn ti máa sọ̀rọ̀ nípa àmì ohùn nínú èdè Yorùbá. Èdè olóhùn tí a ti ń gbóhùn sókè sódò òun ni èdè Yorùbá jẹ́. Àmì ohùn wa jẹ́ ohun àmúyẹ tí a fi ń ya èdè Yorùbá sọ́tọ̀ kúrò lára àwọn èdè yòókù ní àgbáyé. Oríṣi àmì ohùn mẹ́ta òun ni ó wà nínú èdè Yorùbá: àmì ohùn òkè, àmì àárín àti àmì ohùn ìsàlẹ̀. Àmì ohùn òkè òun ni a mọ̀ sí mí, àmì ohùn ìsàlẹ̀ òun ni dò, àmì ohùn àárín òun ni re. Bí a bá pa àwọn àmì mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí pọ̀, àpèpọ̀ wọn ni a ti ń ní dò, re, mí. Àwọn wọ̀nyí ni a máa ń fi sórí ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Orí fáwẹ́lì èdè Yorùbá, ìbàjẹ́ aránmúpè tàbí àìránmúpè, ni a máa ń fi àmì ohùn lé nínú ọ̀rọ̀ Yorùbá. Iye ègé tí ọ̀rọ̀ bá ní òun ni yóò sọ iye àmì ohùn tí a ó fi sí orí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ kí ni iṣẹ́ àmì ohùn nínú èdè Yorùbá? Àmì ohùn ni ó máa ń jẹ́ kí a lè ka èdè Yorùbá gaara. Ó máa ń jẹ́ kí a lè ka èdè Yorùbá gaara. Ó máa tún jẹ́ kí a mọ ìtumọ̀ ọ̀rọ̀, bí àpẹẹrẹ bí ọ̀rọ̀ bá ní ju ìtumọ̀ kan lọ. Àmì ohùn ni ó máa ń ṣe ìyàtọ̀ láàárín àwọn ọ̀rọ̀ tí ó bá ní ju ìtumọ̀ kan lọ nínú èdè Yorùbá. Kí là ń wí? A ní àmì ohùn òun ni ohun àmúyẹ tí ó ya èdè Yorùbá sọ́tọ̀ kúrò lára àwọn èdè yòókù ní àgbáyé. Oríṣi àmì ohùn mẹ́ta ló wà: dò, re àti mí. Àmì ìsàlẹ̀, àmì àárín àti àmì òkè ni àwọn oríṣi àmì mẹ́ta tí a ní. A ní àmì ohùn bákan náà ni ó máa ń jẹ́ kí ká mọ ìtumọ̀ ọ̀rọ̀ tí ó bá ní ju ìtumọ̀ kan lọ, ìyàtọ̀ tó wà láàárín wọn. Àmì ohùn ló máa ń jẹ́ kí a mọ̀. A ní iye ègé tí ọ̀rọ̀ bá ní, ó ní yóò sọ iye àmì ohùn tí yóò wà lórí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ àmì ohùn lórí àwọn ọ̀rọ̀ tí ó ní ju ìtumọ̀ kan lọ. Bí àpẹẹrẹ, bí a bá mú àgbà tàbí àgbá, àmì ohùn ni yóò sọ ìyàtọ̀ àwọn méjèèjì bí a bá kọ wọ́n. Àgbà ni ẹni tí ó dàgbà, òun ni dòdò. Àgbá ni èyí tí a lè pọn omi sí, bí àgbá omi. Àgbá ìyẹn ni dòmí nínú èdè Yorùbá. Kò ní jù báyìí lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ ni a lè fi àmì ohùn lé. Bí ó bá kan àwọn àpẹẹrẹ tí a ó máa fi àmì ohùn lé, a ó máa wo àpẹẹrẹ àmì ohùn lórí àwọn ọ̀rọ̀. Ǹjẹ́ kò ní jù báyìí lọ lónìí lórí ẹ̀kọ́ èdè Yorùbá wa? Ẹ̀yin tún lè fẹ́ darapọ̀ mọ́ wa láti kọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí i. Ẹ yẹ̀ wá wò lórí àwọn ayélujára wa, lórí Twitter, ẹ yẹ̀ wá wò àti Yorùbá_clinic, lórí Facebook Yorùbá Clinic, lórí Instagram Yorùbá àti Yorùbá Clinic, lórí YouTube Yorùbá Clinic TV ni à ń lò. www.yorubaclinic ni ẹ̀rọ ayélujára wa tí ẹ ti lè darapọ̀ mọ́ wa kí ẹ kọ́ èdè Yorùbá. Ǹjẹ́ kí ó tó wá di ìgbà míì tí a máa kọ́ àkọ́tún, èmi atọ́kùn yín Ọláìyá Àyìndé Ọlánrewájú, mo wí pé ẹ wà ní àlàáfíà.